agbadura. Let us pray. Oruko Jesu. In Jesus' name. Olorun a fun gbogbo awon olugbo wa le yin lowo. Lord, we commit all our listeners into your hands. Awon ti gbo wa ninu ile. Those are listening to us in their houses. Atawon ti gbo wa nibi to jina rere. And those have been listening to us in the Father's tents. Atawon ti o ni anfani ati gboro e fun gba akoko. And those that will have the opportunity to listen to this message for the first time. E ba wa ba won pade. Lord, encounter them. Benikeni ba wa labe ibe kan. If anyone is under any bondage, and have the opportunity to this our message before the end of this message, break such a bondage. Because of Jesus, your only Son, have mercy on someone. Have mercy on your family. We speak to a life. Glory be to your name. Jesus our Lord. Those that are coming with me, I have been speaking on restoration. And I titled it God of Restoration. When I was going to start, I started from the forefather Abraham, that is the father of faith and the example of faith. And I made you my listener to understand since I've started that. God revealed his name to Abraham in Genesis chapter 17. That was the first place he revealed himself as the Almighty God. The God that can do all things. God whose power is never reduced. Is God whose power is unlimited. And he revealed himself unto Abraham because he knew that Abraham had an hopeless situation. And to reveal himself to him that he can do it, he had to reveal himself as the Almighty God. I said about how God restored his manhood when he's dead. The womb that is there. Sarah, and the Lord made Sarah to be a mother again. God make a child to come forth out of a dead womb. And cause a man that his manhood is dead and made him to impregnate a woman. I've said it in the past. I've spoken a lot on it, but where I want to conclude it is I call it what God is expecting from anyone that is and needs restoration. There are some things that we should see in anyone that is believing God for what we call restoration, that God must see in the life of such a person. I have spoken about Job. I want us to consider those things that God saw in Job that before God restored him. We shall consider that in the book of Job, chapter 42. Because there God restored Job. We shall read 1 to verse 6. As we are reading, I will be speaking on those verses. Yes, exactly. Nipa na ni Job da Oluwa lohun o si wi pe emi mo pe
wole ise ohun gbogbo. Ohun akoko ti mo fe ka ko wo. I want us to consider. Ninu gbolohun ti Job fi da Olorun lohun nbe yen. In the response of Job there. Oun na ni o wipe emi ma pe I know that o le se ohun gbogbo. Thou can do everything. Eni ti Olorun ba ma da pada bo wa sipo. Whosoever that God is going to restore. A jeni tohun fun re gbagbo pe ipo tohun wa ti ohun ro pe ko si reti mo to ti so reti na yi Olorun o le so ohun gbogbo o le tun pada dahun pada wa sipo lekeji. Such a person will believe that this hopeless situation where he or she finds herself, he must believe that this God has the power to restore him because he can do all things. Tori emi mo pe o le so ohun gbogbo. You can do all things. You can do everything. When we mention all. Ba je pe inu ile kan la wa ti a ko nkan sibe. We can we put things in the house. Ta ba ni gbogbo nkan to wa nbe. You say all things in the house. O tun ba ti pe ko si nkan to ku. It means nothing is left. Job n ri bi pe. Job saw here that. Even ni ko to n wa yen. Even the situation he was. Olorun le so gbogbo tun ma si pe gbogbo ma wi pe. God can do everything. It means I know. O si se se fun o. It is still possible for you. O ni agbara e. You have the power. O le pada da mi pada ba wa sipo. You can restore me. So anikeni to wa ma ri to wa ma ni da pada wa sipo. Whosoever will experience restoration. O kudo ni igbagbo. Must have the faith. Ninu Olorun. In God. Eni to le so gbogbo. Who can do all things. Eni to le so gbogbo. Who can do everything. Igbagbo yen pe wa ninu Olorun. This faith must be in God. So Job ni igbagbo. Job had the faith. O ni igbekele. He had the trust. Wi pe that ise se wa ki Olorun dahun pada ba wa sipo. God will restore him. Tabale wo we Job. And if you consider the book of Job. Ori kerin la. Chapter 14. Ese kerin la. Verse 14. Eje ka wo igbagbo Job nbe. Let's consider the faith of Job there. Yes. Job chapter 14 verse 14. Yes. Bi eniyan ba ku. Yo si tun ye bi. Job lo soro nbe yen. It's Job that was talking there. Oni bi eniyan ba ku. If a man die. Si o tun wa wa laaye bi. Shall he live again? Yes. Gbogbo ojo igba ti a la sile fun mi. Gbogbo ojo igba ti a la sile fun mi. Ni emi o duro de. Oh, na ni emi yo duro de. Titi amudotun mi yo fide. Ibi ta kaye tumo si pe. Where we read means that. Job mo wi pe. Job know that. Nkan to nla koja yi. What he was passing through. O ti je okan nun t'Olorun ti la sile fun ko ma koja nibe. It's one of the things that God has planned and proposed for him that he was going to pass through. O wa so wi pe. And he said. Ohun o duro. That he will wait. Titi igba ti Olorun o fi yigba un pada o fi de. God that will change the situation we come. Mo gbe de kan wa to ngbo mi. I believe someone is listening to me. Mo mo wi pe. I know that. Igba iyipada re. Your time of change. O ti de. Is come. Yo si tun de. And will come. Ti wona ba bi wona ba gbagbo bi ti Job. If you believe like that of Job. Job ni pa gbo pe iyipada si ma de. Job believe that there will still be a change. O gbagbo pe iyipada ma de. If that change will come. Eni ti o ba ti ku nikan soso ni ko ye ko nireti ni o nireti ma. Anyone that is dead is he that doesn't have hope. En to ba si wa laye. Anyone that is alive. Ireti si wa fun. There is hope for such. So okan ninu ti oni igbagbo ogudo sonu. One of the thing a believer must know. Ona ni ta npe ni ireti. Is what we call oh. Ninu ohun ko ohun to ba la koja. Whatever is passing through. Ogudo ni ireti ninu e. You must have hope in it. Job ni ireti ninu Olorun. Had hope in God. Ninu kan ti o la koja. What was passing through. Se wo lugboran mi. Do you my listener? So ti so ireti ti e. Have you lost your own hope? Mo ma so ba beyan wi pe. I tell people that. Ko si kan to buru. There is nothing bad. Ki won ro eyan pin. For one to be taught less all. Kan ro pe ko si reti fun omo. They think that there is no more hope for you. Ko si to buru nbe. There is nothing bad in that. Sugbon to buru ni pe. The bad thing is that. Ki wo funra re. That you yourself. Ko rora re pin. Now think less of yourself. Mo mo pe awon ore Job ro Job pin. I know the friends of Job thought less of him. Won ma ko le pada wa sipo mo. They never believe he can be restored. Sugbon oro ta rin kan nipa Job. But in the words of Job that we are reading. Job ro rora re pin. Never think less of himself. Àwọn tó ra wọn pinnu máa ń pokùn so. Those that talk
talk less of themselves are the ones that commit crime by arguing. They were the ones that killed themselves. They are the ones that wound themselves. Those that does not think less of themselves, in whatsoever they are passing through, they live a life of hope, and they speak hope. Job lived a life of hope. He believed God that God will bring or restore things for him. Hope is so important. In Romans chapter 5, when Paul was talking to the church of Romans, then let's consider the book of Romans chapter 5. And let's read from verse 3. Yes, Paul was speaking, he yes. said not that alone. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan. Yes. Ṣùgbọ́n àwa sì ń ṣògo nínú wàhálà pẹ̀lú. Mo fẹ́ kí ẹni tó ń gbọ́ràn mi kó gbọ́ dáadáa. I want you, my listener, to hear very well. Bó o ti nígbà míì àwọn ọ̀rọ̀ mi inú Bíbélì tí ò bá ṣọ́ra, ó máa dàbí ọ̀rọ̀ wèlé ti ẹni. Sometimes in the Bible, when you hear some words, you think it is foolishness. Ó máa wò pé ṣé wọ́n sì kọ ni. You see, is this an error? Se nkan ti won fe ko na ko sa. Is this what they want to write that they have written? Se bo ti ye ka ko na se ko. Is this the way they are supposed to write it? Nigba se yan so wi pe. When one is saying, awa n sogo ninu wahala. We glory in tribulations. Ko le se le sogo ninu wahala. How can one glory in tribulation? Ki la n pe ni wahala? What do we call tribulation? Wahala o ku opolopo nkan to po mara. Tribulation come with a lot of things. O tolukuluku yato sira won. It differ from each other. Elomi to n gbọ mi lakoko yi. Someone that is listening to me at this time. Wahala tie ipoju tie le je airi bi. Your tribulation might be barrenness. Ipoju tie le je airi bi. Your own tribulation might be barrenness. Elomi. Some. O le je aisan. Might be sickness. Ailera. Ailment. Elomi. Some people. Tie le je ainise lowo. Some, your home might be joblessness. Elomi tie le je. Some, their home might be. Kò sówó. Lack of money. Gbogbo nǹkan ló le koko. Everything is just so difficult. Kò sọ́nà àbáyọ̀ kankan fún ẹ. There is no way out for you. Ẹlòmíì lè jẹ́ inú níbí ni. Some might be through persecution. Ọkọ lè máa dojú kọ ẹnu ilé. The husband might be persecuting you. Ìyàwó lè máa dojú kọ ẹ. Your wife might be persecuting you. O lè ṣe nǹkan kan wọ́n máa ṣe ni wọ́n. You might be doing some things that you don't know how to do it. Tó ń dojú kọ oríṣiríṣi nǹkan tó pọ̀. You are facing a lot of things that are so bad. Ohun tí Paul ń sọ nípa ìpọ́njú nìyẹn. That is what Paul was talking about, tribulation. Ó pè ní ìpọ́njú nìyẹn. That was what he called tribulation. Ẹ wá sọ pé nínú àìní. You know, someone now say in tribulation. Nínú àìsàn. In problem, in sickness. Kọ́ wá sọ pé nínú àìní, nínú àìsàn. In need, in lack, nínú àwọn nǹkan tó ń là kọjá tó lágbára. And in all that you are passing through are so great, now say. Òun ṣògo nínú ẹ. Glory in it. Àbẹ̀ ẹ̀bọn tí wọ́n pè ní kẹ́yà sọ̀bù. Or do you don't know what it means to glory? Ìyẹn ni pé. It means. Ó yọ̀ nínú ẹ̀. He is rejoicing in it. Inú ẹ̀ dùn nínú ẹ̀. So happy in it. Àpẹẹrẹ kan nígbà tí Paul àti Silas wà nínú ilé ìwò túbú. Example of it is when Paul and Silas were in prison. Lẹ́yìn ìgbà tí wọ́n nà wọ́n bàjẹ́. After they were beaten so much. Náà ṣẹ̀ wá gbé wọn sínú túbú. They now in prison then. Wọ́n wá wà nínú túbú nbẹ̀. They were now in the prison. Ìwé máa sọ pé wọ́n ń kọrin. The Bible said they were singing. Wọ́n sì tún gbàdúrà. And they were praying. Wọ́n ṣògo nínú wàhálà yẹn. They were glorying in the tribulation. Wọ́n tògbó nínú ẹ̀. They were glorying in it. Ibi kan tó sọ nípa àwọn apostoli Jesu. Another place said about the apostle of Jesus. Wọ́n dá wọn dọ̀bálẹ̀. They were masked with nails. Wọ́n fún wọn lẹ́gbàá. And they were scourged. Nítorí Jésù. Because of Jesus. Ó ní àwọn ìdè mìíràn ti nà wọ́n tán. And after they rose up from where they were beaten. Ó ní wọ́n ń yọ̀. He said they were happy. Inú wọn sì dùn. And they were rejoicing. Nítorí pé. Because. A kà wọ́n yẹ. They were counted to be. Láti dìyà. Part of those that would. Nítorí orúkọ rẹ̀. That would suffer because of his name. Ó ti pẹ̀lú sọ́nbì náà nìyẹn. That was what Paul was also saying here. À ń sògo nínú wàhálà. We glory in tribulation. Kí ló jẹ́ ká lè máa ṣògo nínú wàhálà? Why is this glory in tribulation? Ó mọ̀ pé. They know that. Wàhálà gbúdọ̀ ní èrè ìdí kan. A tribulation must have a reason. Wàhálà gbúdọ̀ ní èrè ìdí kan. Trouble or tribulation must have a cause. O tó ṣẹlẹ̀ sí Jóòbù bó sọ yìí. That is what happened to Jóòbù. Jóòbù mọ̀ pé nǹkan tó ń là kọjá. Just see what was passing there through. There must be a reason for it. Ìjì kan gbọ́dọ̀ wà fún. À ń sògo nínú wàhálà. We glory in tribulation. Yes, kí ló wá sọ pé wàhálà ṣe. Yes. Let's see what he said is happening there. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan. Ṣùgbọ́n àwa ń ṣògo nínú wàhálà pẹ̀lú. Yes. Bí a ti mọ̀ pé. Wàhálà ń ṣiṣẹ́ sùúrù. Tó bá sọ pé ó ń ṣiṣẹ́ sùúrù tó sọ ni pé ohun tí Ọlọ́run fẹ́ kí wàhálà mú jáde. Àbáyọrí wàhálà ohun tọ́lọ́run fẹ́ kó mú jáde nínú ayé kristẹni ni tí wọ́n ń pè ní sùúrù. When he say tribulation worketh patience, it means that
what God wants to bring out of it, or what the outcome of it in the life of a Christian is, that it should be patient. When we talk about patience, we're talking about endurance. For one to be able to endure. For one to be able to endure. That means tribulation calls for endurance. I want to ask someone that Job that was placed in hardness and was crushing his body with something. Will he not have to pray? That might cause him to speak against God, to his own God. But he was enduring it. He was enduring it. What God was expecting in our trouble is that we have what we call endurance, the spirit of endurance, not for us to speak against him. That is what God is expecting from us. Many things that cause many that are not Christians to be disordered. Come on, saka kiri. For them to run around. Come on, nifo kabale. Not to have the rest of man. Ona la wamo loron mi la koja. What other children of God are passing. And they still have joy in tori it. Tori ni oye enti because wokai. They have the understanding of what I am reading. God knows that. Patience was never born with men. And God knew that. The way one can be taught patience is to make him pass through what he doesn't want to pass through, so that he can learn patience. There is no one that can have a good character if he's not very patient. Let's see what he says that he say patient. Yes, do. Yes. Ati bi o ti bi ati mo pe wahala nsise suru ati suru nsise iriri. Iri nto pe ni iri nbe te ba wo loyibo nso nipa character. When he's talking about the patient experience. O so nipa so wahala teyan ba la koja tribulation that one is walking o lo ma je ke ri igbesi aye to da ninu e my it is that which we cause us to have a good character in that person. Iriri to ba la koja, the experience is hard, oni o jo ni o je ko yen ni o je ko gban, that is what we make him wise, yen ni o je ko se nkan pelu ogban, that is what we make him to do things with wisdom. To ba je pe if we have the experience of need and poverty and the pass through it, when we are wealthy and rich, we know how to spend. When God provides for him, he will not spend the money lavishly because he has passed through something before he have it. He will not be proud because he has passed through something before he have it. Problem and tribulation will humble one so that he can bring out a good life from such. That is what Paul was saying. So, you know, Job said, he said he knew whatever he has tried, he will come forth like of gold. So, these things that Job were passing through, he knew why he was passing through them. Yes, let's read on. Yes, Listen to what I'm saying is, Job had a hope. He believed. We have all. The first thing that anyone that wants, anyone that is believing God for, restoration must believe in. He must have all. He said, I know that you can do all things. He said, experience worketh all. Experience, what we are passing through, walk as old. And why? Because the God we are serving is the God of old. Olorun ileri ni is the God of promise. Ileri ni koko ma se it is the first promise. Ngba ta ba simi nu ileri e when we now trust in o na ni nkan to ba so ma wa si mo se yourself now be fulfilled. Iri si se ireti kilo wa wi be experience worketh all. Yes, ireti ki si doju ti ni ireti o doju ti Job. And hope maketh not ashamed, it doesn't make Job any kan to ba gboro mi. Anyone that is listening to me, o ti bo so fun o leleyin, I'm telling you is this, gbogbo to ba wo ko ma la ko whatever you might be passing through, do not lose hope.
Have the faith and the hope of God. Pada, wa yi pada. Change. Another thing that we see with Job. Oma, we pe, he knows that. Oh, tolo, unto, la, koja. What is passing through? Olorun gbudo ni ere idi kan fun. God must have a purpose for it. O wa nubi ta kan ya na. Is there where we read? Yaninu we Job 42 je na. In that Job chapter 42. O ma wi pe, he knows that. Olorun gbudo ni ere idi kan to fi gba nkan to to gba laye nu aye un. To fi la kan yen koja. Job gba yen gbo. Job believe that. Ta ba lo si we Job 23. Just go to Job chapter 23. Verse 14. Verse 14. You see what I'm saying there. Yes, 23:14. Nitoto. Ohun ti a ti yan sile. Fun mi ni se opolopo iru be ni o wa ni owo re. Ohun ti a ti yan sile fun mi. O ma pe purpose kan wa lokan Olorun. What has been appointed for me, know that the purpose. Ohun ti a ti yan sile fun mi lo n se. What has been appointed for me is what he's doing. Sọ́pàá tó bẹ̀yẹ kàdàdà. Nítòótọ́. Ohun tí a ti yàn sílẹ̀ fún mi ní í ṣe. Ohun tí a ti yàn sílẹ̀ fún mi. These are the things that have been appointed. Yẹ́nì wípé. It means. Ohun tí Jóòbù là kọjá yẹn. Those things that Jóòbù went through. Ó jẹ́ àwọn nǹkan tọ́lọ́run ti mọ̀ pé yóò là kọjá láyé. That was going to pass through in life. Ó jẹ́ ọ̀kan nínú nǹkan tọ́lọ́run ti pinnu pé ó gbọ́dọ̀ là kọjá. It's part of the things that God has proposed that I was going to pass through. Ó wá ní. He now said. Ìyẹn nìkan kọ́. That is not the only thing. Nítòótọ́. Ohun tí a ti yàn sílẹ̀ fún mi ní ṣe. Yes. Ọ̀pọ̀lọpọ̀ irú bẹ́ẹ̀ ni ó wà ní ọwọ́ rẹ̀. Ẹ̀dùn obìnrin kan tó bẹ̀yẹ kan ni pé ọ̀pọ̀lọpọ̀ irú bẹ́ẹ̀. He said many of such. Ó túmọ̀ sí pé. It means that. Èyí tó là sílẹ̀ fún Jóòbù. The one that he has appointed. Tó fẹ́ kó là kọjá ló là kọjá. I want him to pass. Èyí tí wọn náà bá ń là kọjá. Whatsoever you are passing through. Tiẹ̀ bọ́ sọ́pọ̀ ó bọ́ sí abẹ́ ọ̀pọ̀lọpọ̀ irú bẹ́ẹ̀. Your own is under many such. Tèmi náà bọ́ sí abẹ́ ọ̀pọ̀lọpọ̀ irú bẹ́ẹ̀. My own is under many such. Àìsàn ni wọ́n là kọjá ni. Passing through sickness. Nǹkan ti ò lọ déédéé fún ẹni. Things are not going on well for you. Ṣé yẹ nǹkan tó wà kó máa là kọjá. Whatever you are passing through. Mo fẹ́ kó mọ̀ wípé. I want you to know that. Èyí tó ti là sílẹ̀ fún ọ. What he has appointed for you. Fún ìwọ. For you. Lò ń là kọjá. Is what you are passing through. Kò sẹ́nìkan tí ò ní nǹkan kan tó ń là kọjá. There is no one that doesn't have anything is passing through. Bó bá wà. If there is. Ó lucky ni o. He's just so lucky. Tó bá rí láàrín tó bá sẹ́nìkan bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. If anyone is listening to me at this time. Lórí pé everything is perfect. I see that everything is perfect. Everything is complete. Ohun gbogbo ló pé. Health wise ẹ ni o. Ní ti ìlera. Finance ẹ ni o. In his finance. Everything around him is perfect. Ohun gbogbo láyìíká rẹ̀ ló pé. Kò tiẹ̀ sí nǹkan kan tán bá sọ pé ẹ gbóhùn sókè ẹ gbàdúrà. There is nothing around him that you can say raise your voice and pray. Tó máa gbàdúrà lé lórí. That he will pray about. Irú èèyàn bẹ́ẹ̀ sórí ire gan. Just so fortunate. Tó bá wà. If there is. Kò lè pọ̀. It can be many. Olúkúlùkù Ọlọ́run ti la nǹkan kan sílẹ̀ fún ọ. God has appointed everything for you. Tó fẹ́ kó là kọjá. For individual that you are to pursue. Tó fẹ́ tinú ẹ̀ fún ọ ní ìrírí. That he wants to through it give you experience. Tó fẹ́ tinú ẹ̀ kọ́ ìwà rẹ. He wants to treat through that to build your character. Tó fẹ́ finú ẹ̀ fún ọ ní ìrètí. He wants to through it give you hope. Tíjòbù wa sọ Tíjòbù sọ ni. That's what Job was saying. So ó mọ̀ pé nǹkan tó ń là kọjá. He knows that what you are passing through. Is for the purpose. Ó wà nítorí ìdí kan. Wàhálà ilẹ̀ Israẹli ní pẹ̀lú Ọlọ́run. This is the problem that Israelites had with God. Nígbà tí wọ́n ń bọ̀ láti ilẹ̀ Egypt. When they were coming from the land of Egypt. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí la nǹkan tí ò tó lágbára kọjá. When they were passing through a lot of things. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ìṣòro pẹ̀lú Ọlọ́run. They were beginning to have problem with God. Ẹ jẹ́ ká ka ohun tó wà nínú ìwé Deuteronomy. Let's read what is there in the book of Deuteronomy. Orí kẹjọ. Chapter 8. Ká ka láti ẹsẹ̀ kẹta ṣẹ̀ṣẹ̀ karùn-ún péré. And let's read from verse 3 to. Ká ka wo tí ká wo tó wà mẹ́. Let's see what is there. Ká wo mò ń sọ pé Job mọ̀ pé. Job knew that. Èrè ìdí kan wà purpose kan wà tó fi ń kọjá nù tó ń kọjá nínú ẹ. That was passing through what was passing so, through. So ẹnikẹ́ni náà gbúdọ̀ mọ̀ pé ohun kó tó bá wù kí ọmọ là kọjá. Ìrètí purpose kan wà fún. There is a purpose for it. Tó o bá ní delay. If you have delay. There is purpose for your delay. Ìrè ìdí kan wà fún ìdádúró rẹ. Ọlọ́run nǹkan kan wà lọ́kàn Ọlọ́run. There is something in the mind of God. Ọlọ́run fẹ́ kó làkókò yẹn kọjá ni. Wà á borí ẹ̀. You shall overcome. Wà á ségun ẹ̀. You shall overcome. Wà á padà wá
grace Jesus. Yes, yes. After they left the land of Egypt, they left there with joy. Their heart was hard. They were free from captivity. They were so happy. They sang. When they passed through Red Sea, and they saw the greatness of God, they see His mighty wall. They saw His glory. They glorify God. But when they began to enter into the wilderness, and they started passing through different things that they don't have hope of, they never believe it was going to happen. It's not part of God have told them. They started passing through it. We used to tell people that God, He showed the future to you. A good future. But sometimes he will not show what you are going to pass through to get to where he's taking you to. When one is on a hill, if one is on a high hill, it is very easy for such to see the top of the other mountain. But if there is a valley between the mountains, before he can climb the other mountain, he might not see, because he's on the mountain top. Time that one is receiving the promise of God, one is on the mountain top, and the fulfillment of the promise is on the other mountain top. But the way to get to the fulfillment of the promise is what we call the valley. So Afoni Foji lo man je. It is always the valley. So Afoni Foji eh, that valley, Olorun fi yan, God will not reveal. Alati Joseph la o gba leri, mean that Joseph had about promise. Ojo waju ye so pe yo rule awon, yo rule ebi e. The future said he's going to rule his family. Suba. But he never dreamed that that it will be someone that will be sold out. He doesn't dream that he's going to be in prison. Now, before he comes to power, God does not reveal such things. That was so dark to him. And that is how it used to be for many people of God. If one have a vision, the time that one will give birth to the vision is there. The time that the vision is dead will come. And will tell you as if that nothing will come up. Your environment will tell you. Let's read where we are reading. Yes, You come to God so that He can raise you up. You believed so that He can raise you up. Daily you are singing that. Take me to the high place. Oluwa jo pe mi soke. God, please raise me up. Sugo so unsurprised aban bi bi pe. But the surprise we met here is that. O wi pe. He said. Olorun fun rara re. God Himself. O re o sile. Humbled you. Bo se re Job sile ni. That is how He humbled Job. Olorun fun rara re. God Himself. O fe bi pa o. Cause you to want to be hungry. E gba gbo lo yen o. Listen to that statement. Olorun lo nse yen. It is God that was doing that. Yes, Let's read on. Yes, See what come on. Oh, my dear. You don't know why. Kini o de ti Olorun to fun mi lo nje lana. Why is it that God have
feed me yesterday. Tó wá tún fi mi pa mí lónìí. He's now making me hungry again today. Kí ló fẹ́ kí n rí? What does he want me to see? Kí ló fẹ́ kí n mà? What does he want me to know? Ìdí wo ni mo fi tún bá ilé yìí pàdé? Why am I encountering this? Ìdí tó ń tọ́pọ̀lọpọ̀ ò kì í wádìí lọ́wọ́ Ọlọ́run. That is what many of us will never ask of God. Mo sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀ wípé. I tell many people that. Púpọ̀ àdúrà ni ò nílò ká máa dé èṣù. Many prayer does not really need for us to bound the devil. Kò nílò ká máa kọlu èṣù. We don't need to try or eat the devil. Ó just need for us to pray. Ká wá ojú Ọlọ́run ni. And seek the face of God. Ká kàn wá di ojú Ọlọ́run pé. We just find out. Èdí wo ló jẹ́ kọ́lọ́run ó gba nǹkan tí mò ń là kọjá yín láàyè. Why is it that God has permitted this thing that I am passing through? Ká wá di ẹnu àdúrà. You should find out in the prayer. Ẹ wo bí tá à ń ka yìí. Look at what we are reading. Yes. Let's read on. Yes. Ìwọ kò mọ̀. O mọ̀. Bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀. Àwọn bàbá rẹ tán làkọjá ó mọ̀. Yes. Kí ó lè mú ọmọ pé. Kí Ọlọ́run kó bá a lè mú ọmọ pé. That God will make you to know that. Yes. Ènìyàn kò tí pa oúnjẹ nìkan wà láàyè. Ènìyàn ò tí pa oúnjẹ nìkan. Ẹ gbọ́ gbólóhùn yẹn. Listen to that statement. Kò tí pa oúnjẹ nìkan. Man do not live by bread alone. Wà láàyè. By bread alone. Yes. Kò tí pa oúnjẹ nìkan wà láàyè. Yes. Bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde. Ni ènìyàn wà láàyè. Bí ẹ wá gbọ́. Bí kò ṣe. Nípa ọ̀rọ̀ tó ti ẹnu Olúwa jáde ní ènìyàn wà láàyè. But every word that proceeded out of the mouth of the Lord. Ó túmọ̀ sí pé. It means that. Ibẹ̀ yẹn sọ fún wa pé. That place is telling us that. A ò gbé fún oúnjẹ. That we don't live for food. Ṣùgbọ́n. But. À ń jẹ ká lè gbé ni. We eat so that we can live. Oúnjẹ kọ́ là ń gbé fún. We don't live for food. À ń gbé. We are living. Ká ba lè mú ọ̀rọ̀ Ọlọ́run sẹ́ni. To fulfill the word of God. Ká ba lè mú ìfẹ́ Ọlọ́run sẹ́ni. To fulfill the pleasure of God. Ẹ dẹ̀ wá rí pé ìwàásù tó pọ̀ láyé ká wá. And we know that the message that is around us. Tó pọ̀ ní gbòòrò wa. That is around in this environment. Òun náà ni pé wọ́n jẹ́ kárí wípé. Is that they made us to see that. Ọlọ́run gbà wá là. God saved us. Kó lè dá wa lọ́la. So that he can make us well. Kó lè sọ wá di Ọlọ́run. Can be this and that. Gbogbo àwọn wàásù yẹ òfin ọkàn Ọlọ́run hàn wá. It does not show us the mind of God. Ọlọ́run fẹ́ kí. God wants Israel kó rí ọkàn rẹ̀. He wants Israel to see his mind. Ó fẹ́ kó mọ̀ pé ọkàn rẹ̀ ni wípé. He wants him to see that his mind. Orílẹ̀-èdè tí wọ́n ń lọ. In the nation where they were going. Àwọn tó ń lọ ló wà ń bẹ̀. Those that were there. Òrìṣà ni wọ́n ń bọ. They worship idols. Ọlọ́run òkú ni wọ́n ń bọ. They worship the dead god. Igi àtọ̀pẹ̀ ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń sìn. They worship trees. Ọlọ́run alàyè wá ń fẹ́ àwọn kan tí ó sin òun. Those are serving. Ó wá àwọn tí ó sin òun. Looking for those that were serving. Ó wá lọ kó àwọn jáde. He then went to look for them. Ó fẹ́ ní àwọn yẹn kó lórílẹ̀-èdè yẹn. He wanted to send them out of the country. Kó kó àwọn yẹn síbẹ̀. And put this one there. Kábà lè bẹ̀ sí. Kábà lè sin Ọlọ́run òtítọ́. So that they can serve the true God. Kábà lè ṣe fi Ọlọ́run. So that they can do the will of God. Kábà lè ṣe ọ̀rọ̀ Ọlọ́run. So that they might do the will of God. Kábà lè pa òfin Ọlọ́run mọ́. So that they might keep the commandment of God. Kábà lè gbé ayé tó wu Ọlọ́run. So that they might live a life that pleases God. Àwọn ẹ̀kọ́ ra wọn ò rí. But they themselves though cannot see it. Oúnjẹ ni wọ́n rí. They only saw food. Ohun tí ìgbàgbọ́ máa fún wọn ni wọ́n rí. He only saw what faith we give unto them. Wọn ò rí nǹkan tí ìgbàgbọ́ ń béèrè lọ́wọ́ wọn. They don't see what faith required of them. Gbogbo lóhun yẹn dáadáa. Listen to that statement. Ohun tí ìgbàgbọ́ máa fún wọn. What faith we give unto them. What God can offer. Ohun tí Ọlọ́run lè fún wọn. O ni wọ́n rí. Is what they saw. Kì í ṣe what God is asking. Okay, not what God is asking. Kì í ṣe Ọlọ́run béèrè lọ́wọ́ wọn ni wọ́n rí. What God is asking from them is what they see. Ṣùgbọ́n kí ni Ọlọ́run fẹ́ fún àwọn. For what God about to give to them. Táwọn bá gbàgbọ́. If they believe him. Táwọn bá tẹ̀lé. If they follow him. Àǹfààní wo ló wà ń bẹ̀. What benefit is there in. Ìyẹn tí wọ́n rí nìyẹn. That is what they saw. Wọn ò rí pé. They never saw that. Ọlọ́run fẹ́ kankan látọwọ́ tàwọn gan. God desired something from them. Ntọ́lọ́ fi jẹ́ kán làǹkan yẹn kọjá ni. That is why God allowed them to pass through. Ó rí. Saw it. Wípé. That. Ohun tóun là kọjá. What he was passing through. Èrèdí kan wà fún. There is a purpose for him. Ẹnikẹ́ni tó bá ń là nǹkan kọjá. Whosoever that is passing through something. Tó bá gbóhùn mi lónìí. And is listening to me. Mo fẹ́ kó mọ̀ wípé. I want you to know that. Èrèdí kan wà fún. There is a purpose for. Ohun tí ìwọ náà bá ń là kọjá. Whosoever you are passing through. Ó lé ní o. Ibẹ̀ is a heart. Kò lé ní o. It's never hard. Ó lágbára ni o. It's so great. Ó mì ọ́ ni o. It's shaking you. Dúró nínú nǹkan yẹn. Stand in those things. Èrèdí kan wà. There is a purpose. Tọ́lọ́run fi gba ohun tó ń là kọjá láàyè. Why God allowed what we are passing through. Jọ́bù rí yẹn.
That Job saw that. Unkakata. Another thing. Ti Job ri ni taba. Taba bo si taba ka ese karun 42 yen. If you read that verse 5 of that chapter 42 of Job. Ari kaketa ti Job ri nbe. You see the tall thing that Job saw there. Ese karun e je ke ese karun. Emi ti fi gbigbo eti guro re. Emi ti fi gbigbo eti guro re. I have heard of thee by the hearing of the ear. Yes. Ṣugbọn nisisiyi. Oju mi ti ri o. Nisisiyi. But now. Oju mi ti ri o. I see it there. Ri pe. Can you see that? Ibukun nla niyan. That is a great blessing. Eni teyan ti nguro. One that you have heard of. To ti ngboro to nso. You have heard his words. Ti wo fun re ti ni ipo ngokan lati ri. That you yourself is thirsty to see him. To ti wo ojo ti wo ojo pade. That you've been considering the day that you meet together. Ojo ti wo fun re o ri loju ko roju. The day you see him face to face. To wa ri wi pe. And you saw that. O wa lanfani ati ri. You now have the opportunity to see him. E mo pe. Don't you know that? Ibukun la lo ma je fun eyan. It's a great blessing for one. Pupo awon to je oniwaasu. Many of those that are preachers. Ti Olorun gbe soke. That God have raised up. Lemi funra mi ma ni fe pe mo fe ri. That I myself want, I desire to see them. Da kan wa to boja pe. That as it was a time that. One of the preachers in this nation. To je. That. Awon to awon waju. That are ahead of us. Mo be si salary won ni opolopo. Odun. I was dreaming to see him. Mo sa salary yen sa. I was having that dream. Ma sa ma ri won sa. You see him at. Ma sa ma ri won sa. You see him at every time. Wa wo pe abọ Olorun fe ki ri won ni. And I asked, do you God want me to see him? Mo wa be si wa ona ti ri won. I was not looking for the way to see him. Mo ti gbo waasu won o. I've heard his messages. Mo ti gbo ohun won o. I've heard his voice. Mo ti ri won on television lo kan gan. I've seen him on television. Ṣùgbọ́n kí n tiẹ̀ wá fojú ríjú pẹ̀lú wọn báyìí. Kí n jókòó níwájú wọn. Kí n rí kí n bá wọn sọ̀rọ̀. Kábẹ́mi náà sọ̀rọ̀. Mo wá ń wá yẹn káàkiri. Ẹ̀dàmọ̀ pé nígbà míì. Ohun tó máa ń fà náà tá a máa fi wá rú àwọn èèyàn bẹ́ẹ̀ káàkiri nígbà míì náà ni pé nígbà tá a bá ní ìpèníjà tó jù wá lọ. No, sometimes where we, the reason why we look for such people is when we have challenges that is greater than all. Ó túmọ̀ sí pé. It means that. Fún Job. For Job. Ohun tó là kọjá yìí jẹ́ kó súnmọ́ Ọlọ́run ni. What if you cause him to close, move closer to God? Ohun tó là kọjá yìí jẹ́ kó mọ Ọlọ́run sí ni. What if he went through cause him to know God more? Ohun tó jà kọjá yìí ó change bó ṣe ń rí Ọlọ́run tẹ́lẹ̀. Change the way he was seeing God. Ohun tó là kọjá yìí. What he went through. Ó jẹ́ kó rí Ọlọ́run. Cause him to see God. Ju bó ṣe ń wo bó ṣe rí lọ. Beyond the way he used to see him. Ìrònú ẹ̀ nípa Ọlọ́run yí padà. His mentality about God changed. Mo rí ọ nísinsìnyí. I saw you now. Ti ohun tábà sọ wípé. If they say. Kí ni ìbùkún tó tóbi. What is the greatest blessing. That is so great. Tó máa wú Job lórí jù. That will so encourage Job. Tó máa kàsí jù. Tó máa kàsí pàtàkì jù. That will be so recognized to be so important. Kò lè ju wípé. It can be that. Ìṣòro rẹ̀ jẹ́ kó rí Olúwa. The problem caused him to see Ọlọ́run. The Lord caused him to see God. Ó lè rí Ọlọ́run. He could see God. Kí ló rí inú Ọlọ́run? And walk with seeing God. Nígbà tó rí Ọlọ́run. When he saw God. Fúgbà àkọ́kọ́. For the first time. Job mọ̀ pé. Job knew that. Bẹ́ẹ̀ bá wo Ọlọ́run sọ fún Job. If one will consider what God told Job. Láti 38. From verse 30. Chapter 32 tankai. To verse 42 where we chapter 42 where we are reading. Àwọn nǹkan t'Ọlọ́run sọ. Those things that God told Job. Nípa bó ṣe dá ayé. About the way he created the house. Bó ṣe dá ohun gbogbo. How he created all things. Bó ṣe dá òkun. How he created the sea. Bó ṣe pàlà sí òkun. How he parted the sea. Bó ṣe dá àwọn ẹran oríṣiríṣi. How he created many birds. Pẹ̀lú ìwà oríṣiríṣi. Different characters. Bó ṣe dá ẹran tó ṣòro tó jẹ́ pẹ́ẹ́nì kankan ọ̀ká. How he created animals that nobody can do. Tó dá sínú òkun. That he created them in the waters. Nígbà tí Job ka t'Ọlọ́run béèrè oríṣiríṣi. When God was asking him different questions, Job began to see what we call sovereignty of God. The God is the supreme. God is the supreme. He's supreme in power. He's supreme in power. He's supreme over everything. He's supreme over all things. He began to see his sovereignty. Pe Olorun eleyi, that is God. To n ba ohun soro yi, that is speaking to me. Olorun ti, he's a God that. O ni agbara lori ohun gbogbo ni. Over all things.
Only agbara lori ohun gbogbo. He has power over all things. Job koko ri Olorun. Job first saw God. Fun gba koko be. For the first time too. Ekeji ni pe. The second thing is. Ohun ti won pe ni majestic Olorun. What do you call the majestic of God? Kan so pe ah. Titobi Olorun. The greatness of God. O koko ri titobi e bo se foto. His greatness, his majesty. So bayi Olorun baba yi se tobi to. This is how great this man is. Bayi ni agbara iwa laye se tobi to. How the power of bayi ni oko re se tobi to. How great his glory is. O ri titobi Olorun. He saw the greatness of God. Ni igbati when o be si lankan yin koja. He began to pass through these things. Gbogbo en to ba ti fe ri titobi e. Anyone that want to see. To ba fe ri agbara e. I want to see his power. To ba fe ri ise iyanu e. To ba fe ri ibukun re. I want to see his blessing. O gbudo lankan kan koja. He passed through something. A ma so fun awon eyan wi pe. A so fun eyan wi pe. Tell people that. If there is no problem, there can never be miracle. I'm on some family. You tell people that. Is Orolo man see what you say? Yano. His problem that come before. Is Orolo man be Yano. Is your problem that give back. So go back land. Kaka kodi ato ni agbara ju Olorun. So great and that is a problem. Ti o sit down si. And there is no answer to it. Mo gbadura fun o pe. I pray for you for that. Lape o tumo so lowo lowo. Under this message of man. Olorun wa da si soro e. God will intervene in your situation. Olorun wa fowo re kan. God will touch you with it. Olorun wa ba ajaka re je. God will destroy your ego. Olorun wa ja ide re. God will break your body. If your kan, life require a miracle, oh, wo, yano, yen, lo, lo, lo. The hand of such miracle now will touch a you. Re, touch your family. Ye re, touch your life. Re, touch your work. Re, touch your children. Touch the situation you have. Job said, I've seen it. For the first time, I saw it with the eye of faith. I saw his greatness. I saw that truly you are king over all the heart. You are king in heaven. You are king over all things. Job kokori. Ori majesty. Job saw his majesty. Ori majesty. He saw his majesty. Job ri. Job saw him. Fun gba akoko. For the first time. Ori pe. He saw that. Olorun yi. This God. Olorun to ton se mi leni. The God that is worthy to be trusted. Ninu soro eyan. In one's problem. Eni ti gbogbo eyan ti kole. One that everyone has forsaken. Ngba to Olorun de. When God come. Aso Olorun o kole. To God has not forsaken him. Asakoko to Olorun fe ko lonu kan to nla koja eni o ti tan. So the time that God wants him to use in the problem. O n tenu ma fun awon eyan wi pe. I tell people that. Olorun ati Esu isegbe. God and Satan are never mates. Egbe eyan leyan ma ba jijakadi. You only contend with your mates. Egbe eyan leyan ma ba se competition. You compete with your mates. Olorun o compete pe. Olorun o se Olorun o compete pelu Satan. God is does not compete with Satan. They are never mates. Edan is satani. Satan is a creature. Jehovah. Olorun tan pe lorun mari. God that we call the Almighty. Olorun lohun. He's God. Ohun lo da Isu fun ara re. He created the devil himself. So ko ni nkan kan to da to compete pelu. So there is nothing that he created that is competing with him. To ba faye gba satani. If he permit Satan. Lati sise. To do a work. Ninu aye awon eniyan re. The life of his people. To ba faye gba isoro kan. If he allow a problem. Olorun a fi go a fe Isu le. God will leave the devil. A ri ko pari ise ti e. And make sure he has accomplished his work. Nigba to ba pari ise tan. After he's done with his own work. Olorun wa se wa bere ti e. God will now start his own work. Jajakadi pelu Esu. He never contend with the devil. Ko ni nkan kan to besu fa. He never have anything as hard to she can he contend with. Ibi Esu wa lodo e na lo wa disin. Yeah, devil is. Ibi lo de wa na ni pe. Bible wi pe. Bible says. Olorun wa alaafia. He said this God of peace. Yo fi satani. Shall put the devil. Sabi atelese yin. Ni lolo yi. Presently. Otata ti segun ni satani. Devil is the enemy that is conquered. Otata ati borile kukun. He's an enemy that has been overcome. Otata ati seguni. He's an enemy that has been conquered. Jobu. Job. O ri pe. Saw that. Olorun yi to gbekele. God is worthy of to be trusted. Inu onko un teyan ba nla koja. Someone is passing through. Olorun fe ki wo to n poro mi ko ri yen. God wants you, my listener, to gbogbo to wa ko ma la koja. Whatever you might be passing through. Ma fo Olorun le ninu e. Do not leave God in it. Duro ti Olorun. We stay with God. Duro ti fe Olorun. Stay with the will of God. Tesiwaju ninu to tesiwaju. Continue in it. Mo so ba eyan mo ni. I am telling people I said. If you drop God because of something, and you disappointed God, and you don't want to lose my husband,
You for disappointed God. So that I can see your son. So that I can see your wife. So that I can have a child. So that I can get old. So that I can have that. You adjusted it. Compromise with your faith. Because of something. I tell people that. When you not have that pain. That thing will still come in to disappoint you. And I am telling people that go back to Tori alone. If you because of God, this one forsake you, they don't accept that kind of your own faith. They said you are too strong with it. You will die of hunger. When it got to the point, you will backslide. If you stand and you don't backslide, when God will bring a change to you and your time of restoration is come, all that has forsaken you, your brethren, your friends, they are still coming. When we read all in 42, in chapter 42, we saw that all that left Job, they all came back to him, because Job never leaved God because of what he went through. You must not leave God. It's the time that one should hold on to the confession of faith. It's the time that one is passing through fire in the faith of the Son of God. That is what I am saying. One thing that we see with Job, if you read, and we read verse 6, we see the first thing that we want to see there. Yes, go on, second five. In Jerry, you told me now. You called it out of me. Am I born? Listen to that statement. Kill me. What does it mean? My way. Know that. Oh, call it out. That. Around. He abhorred himself. What does it mean to abhor? For the first time, he saw that. I want Iwa. Those, I want reactions. Those behavior and attitude and reactions. When he had that problem, he knew, he saw that they were wrong. The feelings la, of it that he was bringing out that caused him to say a lot of these things, because he believed that those things are not right. I ate myself For the first time, who are you? And I saw you, and I saw that you are no, I'm just an ordinary man. I am nothing. I'm just somebody that is humbled. I am nothing. For the first time, I saw today, I am a dust. That only at God. I ate myself and I bore myself. I tell people, many of the things that cause people to misbehave in their challenge is when he's pitying himself, to have self-pity, to see that such thing has happened to him. It has never happened to any other person. If you are part of those that pity yourself, that you cry and cry and not stop, that causes you to cry, something is telling you that you have failed. You have missed it. Oh my show. For a pity. You have missed it. You now start and you are now thinking. Oh, what's on to you? And you don't sleep because of that. Because you show you have. As you are pitying yourself. As you have self pity. The problem is a great problem. And it's a great sin before the Lord Almighty. This place. Job said, I don't pity myself any longer. Why am I passing through? That one is not passing through. What have you encountered? That one I've never encountered so. All things rise up against you. And if God has given you some victory, he will give you victory as well. Don't pity yourself. I tell people that. Don't pity yourself. That is not the only thing. Don't see anyone
anyone that pity you as your friend. Oh, nilo ikanu eyan. You don't need the pity of men. Oh, anuni. You need mercy. Beyan ba ri opo wa nipo kan. If one sees you that is in a position that is not good. To de ri ko nilo ran lowo. And saw that you need help. Ko ba wa ni pe lati ran lowo. He is in his ko ran lowo. Ability ti o ba ran lowo. And if doesn't help you. To wa je ko ma feel ko ma ko ma ko ma feel unwanted. You to feel unwanted. Ko ma je ko ri bi eni pe o o ri o ri po Olorun dara si o. God does not even God is not even good to you. Ori pe papo yo san rara. His faith is doesn't pay. Ori po miss e nbi kan. You are missing somewhere. En to ba tin se yen fun o. Anyone is doing that to you. Ikan ni ota re ni. He said and is your enemy. Job wi pe. Job said. O ko rara mi. I am born myself. For the first time. Fi gba koko. Ori nti won pe ni ere di ati wa sile. He saw the reason to humble himself. O wa sile. He humbled himself. O rere sile parapata. He humbled himself completely. O wa le parapata. Come down completely. Olorun ba le pada gbe dide. God that God used. Olorun ba le pada gbe ga. So God now it is now raised. O wa le parapata. He came down so well. E ka siwaju kin gba. Yes, Let's read on. Nje. Nitori na. Emi ko ri rara mi. Yes. Mo si ri olupiwada. Mo e ma po. Mo si ronu piwada. And I repent. Ibere ni pe. The question that. Or that says so pe so pe Job o se nkankan. He said Job does not even do anything bad. Ngba ta tun ri po Olorun da ko lu e pada. Olorun to so pe. When he saw that God returned his captivity, his God said. Olorun si tun je ri e pe. God still testified to him that. Testimony to give unu soro teun Olorun. Testimony that God had about him even in the problem. Inu kini Job wa ti oruku wada. Why now that Job need repentance? Inu kilo ti oruku wada. From what has he repented? Akoko. Firstly. Deba kawe Job. If you read the book of Job. Eri ti won pe ni complain be. You see what we call complain. Complain nipa ko to wa. Complain about situation you want. Kila de pe complain awa wi abi. What can we talk about complain? What can we say? Awa Eric pe o n complain nipa to ko wa. He was complaining about the situation. Bawo mo se le ko ti wa nipo yi. How am I in this position? Kini mo se tele fi de ba mi? What have I done that caused it to come upon me? Why this? Kini di? Why this? Kini tele isele. Awon nkan to runku ada ko me. Those are the things I repent. Okan ninu eniyan. That is one of it. Awon kan ti en to ba n fe restoration gbudo runku ada ko ni pe ba je ko je nikan to complain awa wi. If you are someone that is expecting restoration and you are full of complaint, restoration. You need restoration. O wa ko fun ti mo pe ni complain orisirisi. You are full of different complaints. Complain nipa oko e, complain nipa iye, complain nipa ijo to wa, complain nipa gbogbo nkan patapata, complain nipa ipo to wa. Ko si nkan kan to ti Olorun rara. To satisfy you at all. Ati ri nton pe ni idapada bo wa si pe ati difficult to now experience restoration will be so difficult. Job complain wa npe. He had complain. Omi. Another thing. O na ni pe. Is that? O ni nton pe ni presumption. He had what we call presumption. Iyan ni wi pe. It means that. Opolopo nkan ni oye Job to nso. Many things Job does not understand and he was saying it out. Presumption yen. That is presumption. O wa nkan ni oye. Many things he doesn't understand. Ninu so to nso jade. The problem and he was saying it out. Even gba mi wa. Even sometimes. Pupo wa lo je pe. Many of us. Àwọn ọ̀rọ̀ mi wà tàti sọ tàtò ma kábàámẹ̀. There are some things that we do say that we regret at the end of it. Nítorí wípé. Because. A ti sọ nǹkan mi nípa ẹlòmíì. We will have said something about somebody. Nígbà tá a bá gbọ́ nǹkan. When we heard something. Nígbà bá wá ṣe àgbòkorodú ọ̀rọ̀. And when we now hear the true version of the story. A máa sọ pé We now say oh. Ọlọ́run dáríjì mi o. God have mercy on me. Mi mọ̀ pé báyìí ló ṣe rí o. I don't know this the way it is. Yẹ́lò bá dí Bẹ́lí sọ fún wa pé. Before I take rumor around. Nípa ẹnikẹ́ni. About anyone. Àfi kí n tàn wọ́n lẹ̀ sí kí n wá díẹ̀. I want to shed light and find it out. Kiri mojo otọ́ kí n tó máa sọ. I find out it's true. Kémi náà wá bá jẹ̀bi. So that I will not be guilty. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi tí òye wa là ń sọ̀rọ̀ lé lórí. Because many people say now we don't understand it. Presumption pọ̀. We have a lot of presumption. Ìyẹ́wà nu wàhálà jó. That is one of the problem of God. Àwọn nǹkan tó repent inú ẹ̀ nìyẹn. Those are the things I repent for. Omi náà ni wí pé. Why now? Finito. Eh, Olorun mi wa fairly treated ko je ki. Pelu gbogbo ohun ti mo je ti mo se. Before I am and all I am I have done. Itori pe be ya ba kawe Job. Because if one read the book of Job. Chapter 29 we Job. You not read chapter 29 of that Job. To ba wo ti Job gan se fun awon eyan. See what Job did to people. Job pere ni. Job called himself. Oju fe ni ti o loju. The eye for the blind.
call himself Baba the father of the needy. He said of those things that he did with the wealth he has. So anyone that is doing such things, how is he passing through all these things? So he saw that for the first time. Oh, he saw that God wants him to pass through those things. He now said, all that I have told to my creator, my creator, my mental meditation, all those things that I've said out. How do God, has God done this to me? How has God put me in this place where I am? How has he not answered to my case? He said, I repent from it all. Those are the things that Job was saying. That he repented from. After that, he was totally broken down. He was pieces. And it became so scattered. It was broken. Totally. It was broken completely. I want cut to your lot of fair cut and lack. Those are the things that God wants to do with what we are passing through. He break us down completely. God saw himself. God does not say you sin. God does not tell Job that I hate you. God does not say that he hates himself. He was the one that was saying those. He was the one that said himself, and he was saying it himself. God wants us to see ourselves in what we are passing through. Before the last one, the fifth one, that God must see if you want restoration, is that we must learn to forgive those that are against our offenders when we are passing through something. There is no how. If you are passing through something, those that will forsake you will be. We have those that will speak words against you. Those that will step on you. Those that will not recognize you any longer. Those that will run away from you. A lot of these things you will pass through. When you are passing through something, you began to know what we call men. When you are passing through something, you began to see that man cannot be trusted. Man cannot be trusted. A man can abandon one in his problem. And that will begin to see the disease. And you began to have the wound in your heart. That will be wounded. Baby, understand that. If God will not help you, he that will heal the wound will take you to your heart. Will be so hard. Working. Let's see what happens.
From verse 7. Ibi ta kai. Where we read. Ka kale se ke wa ka fi pari. And read to verse 10 before we stop. Yes, Then lo si ri. Be lo si ri. Leyin igba ti Oluwa ti so oro won yi to fun. To so fun Job. Yes. Oluwa si wi fun Elifasi. O so fun Elifasi pe. Ara tema pe. Yes. Mo binu si o. Ati si awon ore re mejeji. Yes. Nitori pe eni ko soro ni ti emi. Ohun ti ohun ti o to bi Job iranse mi ti so. Yes. Nitori na e mu akọ egboro malu meje ati ago meje ki e si tojo bi ranse mi lo ki e si fi ru ebo sisun fun ara yin Job iranse mi yo si gbadura fun yin nitori oju re ni mo gba ki emi ki o ma ba se si yin bi isina yin niti eyin ko soro ohun ti o to si mi bi Job ranse mi ben Elifasi ara Tema ati Bildadi ara Sua ati Sofari ara Nama lo won si se gege bi Oluwa ti pase fun won Oluwa si gba oju Job Oluwa si yi igbekun Job pada nigba ti o gbadura fun awon ore re Oluwa si bu si gbogbo si Oluwa si bu si ohun gbogbo ti Job ni ni isepo meji anti mo kan fe lo nbe ni what I want to use there is that Olorun fun re God himself iloba awon ore Job was the one that spoke to the friends of Job Olorun mo pe God knew that on kan meji lo wa nbe there are two things there ajale Olorun din ba wo beyan tin ba get it dada you consider that place very well Olorun o so pe God does not say awon ore Job se si Job that the friends of Job offended Job oni ma se so he said they sinned against him only one says so. He said they sinned against him. That was what Job said. And he told them their Ola. Sin. He explained. O so pe, he said, ohun ti won so nipa won Olorun. When what they were saying about him, God. Ni ko dabi ti Job won so. And not like what Job was saying. Ba de wo nkan ti awon eyan so. And once you consider those things that those people were saying. Ba ka no Bible. And you read it in the Bible. Iya ti Satani ko The side of Satan si Job ti Olorun to God oro ti Satan so the words that Job the Satan said to God ti of se pe Olorun ko da Job wo that he now made him to say that God to attack Job o je ki Job la na koja na cause Job to pass through fire nkan la awon ore so the same thing Job friends were saying to awon ore gbagbo pe because his friends believe that ohun ti Job se what Job did o lo je ko la nkan to la koja has made him to pass through what he was passing through rere ti won so niyan that is the good thing won gba ko ba je pe Job ba je yan daada if Job was a good person that he has done the right thing o je ko la nkan to la koja he not have passed through what he has passed through isuna de so Olorun pe and the devil told Job did God that nitori ko bless him because you are blessing gbogbo nkan lo dede fun all things are going on well o lo je o ma sin o that is why he's serving awon e na de so fun pe his friends also tell him nitori ko se nto Olorun fe because you are not what God wants. Lo je kele iko de ba o. These are falling upon. Ina ewo yan sira won. And consider that. O ta wo re Job so ni. Those are the things. Bola Roma wi pe. God knew that. Ohun to je ke o de ba Job ko yen. That was not the reason why. Job dan dem mo wi pe. Job knew that. O ka t'Olorun ti la sile fun. To fe ko ohun la koja. O na lo ohun la koja. Olorun dem mo wi pe. And God knew that. O fa ye gbadanwo fun Job. As a doubt temptation for Job. Lati dojuti Satani wi pe. So that he can put this Satan. Eri to je nipa Job. That the testimony Job is a true one. Olorun so pe oni Job o le seun. God said Job can never Job o de se ni tooto. Job never denied. O fi han pe Olorun je olooto. Satan si je okuro patapata. He's a liar. Wa ni e lo ba Job. Go and meet Job. Job le lo ba. That Job you go and meet him. O na ni o gbadura fun yin. He will be the one that will pray for you. E ri pe ni igba ti jo ndodo Job. When they got to Job. Job o le won. Job does not send them away. He doesn't say who has to call. God does not even speak to Job personally. He spoke to them. Before he embraced them. He prayed with them. He never forsake them. Even Job, they have hurt him. And they have wounded him. And they have caused him to misbehave before God. Yes. Job forgot it all. This time that we are talking about, God has not restored. Gbogbo tanka ataro yi o. Olorun ti da ko lo po mi pada. Process ati da pada. This is the process. O la ngbe yewo yi o. Is what we expect. Ni gba ti Job wa ese wa gbadura fun awon yen. Prayed for those people. To gbadura idare di ese fun wa. The forgiveness to do ni ko alufa. Ni waju
Ọlọ́run tó sì pẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọlọ́run wa sọ pé nísinsìnyí mo lè dá ìkólọ rẹ padà fún ọ. So ọ̀kan tá a gbúdọ̀ rí nìyẹn. That is one of the things that we must see. A gbúdọ̀ lè gbàgbé ohun téèyàn ṣe sí wa. We must be able to forgive and forget all that man has done to us. Nígbà tá a bá ń lanà wa kọjá. When we are passing through our fire. Tá a bá ń fẹ́ tán pé ń da padà bọ̀ wá sí kò. If we want to call restoration. A ò gbúdọ̀ ní ẹ̀sùn sẹ́nì kankan. We must not have accusation against anyone. A ò gbúdọ̀ ní ẹ̀mí ìdáríjì sẹ́nì kankan. We must not have unforgiving spirit against anyone. A gbúdọ̀ mọ̀ wípé gbogbo tó bá tán bá ṣe sí ọ. Anything that is done to you. Inú kan tó bá ń là kọjá ara àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kán ṣe sí ọ náà ni. Ara nǹkan téèyàn lè ṣe sí ọ náà ni. Part of what man can do. Ara nǹkan tó máa là kọjá náà ni. Part of what we pass through. Bẹ́ẹ̀ ni kò ṣe rí. So that is the way you should see. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Orúkọ Jésù. In the name of Jesus. Ọlọ́run à ń sọ lónìí pé. Lord, we are saying today that. Àwọn nǹkan tó ń retí. Those things that you are expecting. Lọ́wọ́ wa. From us. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. As a child of God. Nínú nǹkan tá a bá ń là kọjá. In whatever we are passing through. Ká tó lè rí tí a ń pè ní ìpadà sípò gbà. Before we can receive restoration. Ìwọ̀nba tá a lè sọ. This little we are able to say. Àwọn tó gbọ́. Those that listen. Ẹ lò fún wọn. Use for them. Ẹ bá wa pàdé nínú rẹ̀. Encounter them in it. Gbogbo òsókè lórúkọ Jésù. I raise my voice in the name of Jesus. Bẹ́ẹ̀ni kẹ́ni bá wà nínú ibì kan. If anyone is under any bondage. Tó ní àǹfààní àti gbọ́rọ̀ mi. And has the opportunity to listen to me. Ẹ bá mi já èdè òótọ́. Break such a bondage. Ẹ bá mi kọlu agbára tó wá lóò tọ̀. Try such a power that is on. Ẹ bá mi sàánú fún tọ̀ òun. And have mercy on such a person. Bẹ́ẹ̀ni yóò rí o. So shall it be. Jésù Olúwa wa. Jesus our Lord. Amen. Amen.